gbogbo ọmọ Nàìjíríà ẹ bá mi share program yìí kó délẹ̀ Yorùbá dáadáa ẹ farabalẹ̀ ẹ gbọ́n tí bàbá wa Ìbà Gani Adams sọ láàrin. ọjọ́ tí ò bá lọ sógun o ò lè bá ààrẹ lé ológun sórí tẹ́ o máa rí àlárí òfì sanyán lára ẹ̀ tó máa wọ̀ ojoojúmọ́ yẹn wọ́n dẹ̀ máa fi lé kọtí wọ́n máa fọ̀nà òrùka ìpọ́tọ́jú ogun bá dé wọ́n á ṣe ìjàlárì wọ́n á ṣe ìjòfì wọ́n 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 gbé rí wọ́n wọ aṣọ agbára. Alaye sọ ti gbọ́ gbogbo ọmọ Yorùbá ṣe ti gbọ́ ẹ wo ibi tí àgbàlagbà ẹ wo ibi tí àgbàlagbà ẹ wo ibi tí wọ́n ti múra wọn ẹ wo ibi tí làákàyè dédé tán láwọn ní ẹ wo ibi tó gbé wọn dé. ẹni nílẹ̀ Yorùbá Ààrẹ Ọ̀nà Kakanfò wípé kò sí ọjọ́ tí wọ́n bá délé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n máa dáná oúnjẹ ni Ààrẹ Ọ̀nà Kakanfò máa lu ọlá lẹ́nu yín ní máa lu ọlá. kẹ́kẹ́ jẹ̀ wíbẹ̀ náà olóyè náà làwọn náà. ẹni àlárì tàbí sẹ́yìn yín ló gbọ́dọ̀ máa wà lára rẹ̀ fine ẹ̀yin òwú àlárì ẹ̀ wọ sẹ́yìn ẹ̀yin white aṣọ funfun láàyò tó dẹ̀ tẹ́ gbogbo anybody lọ́rùn fine kò sí yọnu. ẹ wá níbògún bá dé báre Ọ̀nà Kakanfò bá fẹ́ lọ sójú ogun ẹni yóò wá bọ́ sẹ́yìn yóò bọ́ àlárì lẹ̀ yóò wá wọlé yọ̀rọ̀ lè tamara tó bá wá tamara tán tí ó tún wá sọ fún wọn kalẹ̀ pé gbogbo àwọn tó wà nílé o ẹ má tọ́jú ẹ má jẹ̀bi ọ̀pá wọn o yóò wá lọ sójú ogun elébùkún yín nígbà tí wàhálà fẹ́ dé sí wa lọ́rùn nínú igbó Ọ̀yọ́ kí ló dé tẹ́ ẹ̀ bọ́ wáìtì tẹ́ wọ̀ kalẹ̀ kẹ́ ẹ wọlé kẹ́ ẹ ta mára kẹ́ ẹ ní wọ́n máa tọ́jú àwọn ọmọ kó gbogbo àwọn tó wà nílé kẹ́ ẹ wá lọ gbà wọ́n lẹ̀. wọ́n gbàgbé ńgbà náà ni wọ́n gbàgbé ni ẹja rán wọn létí. sẹ́ẹ̀sì èrè sá. rárá ni wọ́n gbàgbé ẹja rán wọn létí. àní Yorùbá ti kọjá pé ẹni tẹ́ mọ̀ fi ta tẹ́tẹ́. skóòpù ti kú lọ́rọ̀ Yorùbá gbogbo wa yóò ní gbà mọ́. múlẹ̀. ṣé ẹ̀ máa ń tẹ̀ ń sọ lẹ́nu ni. wọ́n múlẹ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó ẹgbẹ́ ti sọ tó ti wà rìkọ́dẹ̀rì tá a ti gbọ́ gbogbo ẹ̀ ẹ̀ má jáde tán fún ẹ sí èrè ni. bàbá dákun ẹ mọ̀ ṣe múlẹ̀ mọ́ múlẹ̀ ti pọ̀ jù. ẹ wà láàrí ẹni wọ́n wà láàrí wọ́n wọ sányán wọ́n wọ gbogbo ẹ̀ ogun wa fẹ́ já Yorùbá ẹ wà láàrí bọ́ọ̀lẹ̀ ẹ̀rí sányán bọ́ọ̀lẹ̀ ẹ wà lẹ́ ń gbẹ́ ẹ dúró dàsẹ̀. gba àwọn èso ọmọ Yorùbá bó lẹ yọ gbọ́dọ̀ yí lẹ́nu wọn tíkẹ́tíkẹ́. bàbá ẹ ṣọ́ra yín o lórí ilẹ̀ Yorùbá tiwa ẹ má sọ orí burúkú lẹ́nu mọ́ bíbẹ̀ kọ́ alálà ṣe yín dáadáa ẹ má lórí ọ̀rọ̀ tàwọn ọmọ yẹn ó tẹ̀ ti lọ ẹ má mẹ́nu bà mọ́. This is ODUA TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.